Assalamu alaikum jọmọ́ ìyàlè muslimina wàlè muslimat. Mo kí ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Mo kí yín ní kí ọlá àti ọlà ní ọ̀nà ti Islam. Mo ní kí n sáré fi ìtàn kékeré yìí dá yín ní ara yá ni. Èmi náà kúkú ni tiyín tòótọ́. Kìfáyà Umu Abdulmalik, Kìfáyà Adépéjú iná Ọlọ́run tàn, just for Islam. Ìtàn tí èní ó dorí obìnrin kan, èyí tó ń wá ọkọ tó sì fẹ́ k'Ọlọ́run kó yàn fún un. Obìnrin náà ó lọ bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní ìwọ Ànábì, mi ò ní ọkọ, mo sì fẹ́ jẹ́ obìnrin rere, nítorí náà mo fi ara mi fún ọ. Ànábì dákẹ́ lọ. Kí Ànábì tó sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ọmọkùnrin kan wà ní ẹ̀gbẹ́ Ànábì. Ló ní, ìrẹ Ànábì, jọ̀wọ́ gbà mí láàyè láti fẹ́ obìnrin yìí. Ànábì ní, ǹjẹ́ o ní owó tí ọkọ ń fún aya, èyí tí àwa mùsùlùmí ń pè ní Dowry? Ọkùnrin náà sì dáhùn pé òun ò ní owó kankan o, àmọ́ aṣọ tó wà lọ́rùn yìí òun lè fún ní ìdajì ẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam ní, aṣọ ẹyọ kan ló wọ̀ sọ́rùn. Nígbà tó bá fún obìnrin yìí ní ara aṣọ yìí, ó lè ní kankan mọ́ nìyẹn, nítorí aṣọ náà ńkọ́ ó ti di ti obìnrin yìí nìyẹn. Ọkùnrin yẹn tún ronú lọ títí. Ó bá sọ fún Ànábì sallallahu alayhi wa sallam, ó ní n kò ní nǹkan kan láti fún. Ànábì ní, padà lọ sí inú ilé kí o lọ wo inú ilé wò. Bó ṣe irin lásán lórí ni láti fi sí ní ọwọ́. Èyí náà ti tó fún Dowry. Ọkùnrin náà sáré lọ síwájú, ó padà sẹ́yìn, ó tú gbogbo ilé, ó tún padà, ó ní, wá Ànábì, àní mi ní nǹkan kan. Ànábì ní, ó dáa, ǹjẹ́ ó tiẹ̀ mọ súrà kankan, ǹjẹ́ ó ka Kùránù rárá? Mo ka Kùránù lọ́pọ̀lọpọ̀, mo mọ súrà yìí, mo mọ súrà yìí, mo mọ súrà yìí, àkésórí ni mo kọ́ gbogbo ẹ̀. Ànábì ní, ó ti ní Dowry náà nìyẹn, wàá bẹ̀rẹ̀ sí ní kọ́ obìnrin yìí ní gbogbo kéwú tí o mọ̀, Dowry ẹ̀ ti pé nìyẹn. Bẹ́ẹ̀ ni obìnrin náà faramọ́, ọkùnrin náà sì faramọ́. Bí wọ́n ṣe fẹ́ra wọn nìyẹn, subhanallah, wọ́n di tọkọ-tìyàwó nìyẹn. Ẹ wá rí i pé ìgbéyàwó tó dùn láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni o. Tí ìgbéyàwó bá ń jẹ́ fún èèyàn kan, fún tọkọtaya kan, láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni. Láti ọ̀dọ̀ Ọlọ́run ni a ti ń yan ọkọ tàbí ìyàwó, èyí tó ní ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o ní àṣálẹ́ tèmi o. Wabilahu taofiki, alhamdulillahi rabbil alamin.